Brethren in the Lord, I just want to spend a few minutes with you. Please look here. God revealed something to me, and I took a step towards it this morning. When I was praying, the Lord told me to get a lamp and use it as an illustration. God said I should get lantern. Now they just got this for me. I'm going to cite illustrations. We are going to pray, and also we will examine a scripture reference. Brethren in the Lord, God wants you to live to actualize your glory. Wherever you are listening, watching me in the whole diaspora, what enemy is fighting with in man's life is his glory. The proportion of the magnitude of your glory will determine the gravity of your warfare. Brethren, the way your glory will shine brightly will determine the animosity of your confrontations. Please, I need a young man. This is what we mean by glory. The lantern placed on the head of this young man symbolized glory. He had it on his head, but the lantern is empty. And as it is, though it has thread, but there is no fuel in it. So no one can tell what will become of the lantern. But now, it's on his head. But it lacks what to light it up. Please, when I call this prayer, I would like you to stand up. There are some people here. There are some listening to me in the whole wide world. You have a substance of glory on you, but you are not shining. You have charisma of glory, but you are not shining. Because you possess the charisma. People will love to be around you, but of the truth, you are not shining. Because you are not shining. At times some may be like that. It will possess substance of glory, but it will not shine in the morning. It will not shine at noonday. It will not shine even at the eventide. It will not shine in the evening. When you stand up, you will shout like thunder. Don't let me die with my glory.
Jésù Olúwa wa. Amen. Ẹ jókòó. Be seated. Àdúrà mẹ́ta mo fẹ́ pè lórí ilé kí wọ́n lọ sí ìgbésẹ̀ kejì. I want to call 3 prayer points on this before moving to the next phase. Ẹ̀yin tẹ́ ń wò mí tẹ́ ń gbọ́ mi ní gbogbo àgbáyé. To those of you watching, listening to me in the whole wide world, Ẹ gbàdúrà. please pray. Àdúrà kejì rèé. Here's the second prayer. Olúwa ṣàánú mi. Lord, have mercy on me. Wọ́n ló gbọ́n. He said he's brilliant. Wọ́n ló mọṣẹ́ ṣe. That is a professional. Wọ́n ló lẹ́wà. That is beautiful. Wọ́n ló mọ̀wé. That is brilliant. Ṣùgbọ́n But kò tàn. it's not shining. Kò tàn. It's not shining. Ogun dẹ̀ ni. And it's as a result of battle. Ẹ ké gidi gan. Please shout like thunder. Ogun tí mò ń jà láti gbà èwe. The battle I'm facing from my childhood. Tó dẹ̀ jẹ́ pé títàn ògo mi ló ń bá jà. Contending against my shining. Olúwa gbà mí lónìí. Yóò ṣe Gbà mí. Ó yá àdúrà. Ogun tí mò ń bá jà láti gbà èwe. Tó jẹ́ pé títàn ògo mi ló ń bá jà. Ọlọ́run gbà mí lónìí. Ogun tí àwọn ọmọ mi ń bá jà láti gbà èwe wọn. Paori amasanta yàrá bàbàbà. Jésù Olúwa wa. Amen. Ẹ jókòó. Sit down. Bó ṣe wà yìí. As he is, A máa lálàá wípé ológo lòun. he will always dream of glory. Ẹlòmíì lálàá ẹlòmíì lálàá ẹ̀ pé ológo lòun. Now some dream seeing themselves to be glorious, Ṣùgbọ́n kò tàn. but it's not shining. Ẹ ké. Please shout. Gbogbo ẹ mọ mi ò ní sọ pé kẹ́ ẹ kọjú síra yín I o. will not tell you to face one another. Ogun tó ń jà mí láti gbà èwe. The battle I'm facing from my Tí ò childhood, jẹ́ kó go mi ó tàn. obstructing the shining of my glory. Ẹ mú àwọn ọmọ yín mọ́ o. Pray for your children. Ṣẹ́ ogun náà fún mi bá. Conquer the battle Ó for yá me now. àdúrà. Yeah. Ogun tó ń jà mí láti gbà èwe. Tí ò jẹ́ kó go ayé àwọn ọmọ mi ó tàn. Tí ò jẹ́ kó go mi ó tàn. Olúwa gbà mí lónìí. Bá mi ṣẹ́ ogun náà. Ediele mo koria masanta yala baba. Menemo santa pa koria masanta yala baba. Hey! Jésù Olúwa wa. Amen. Ẹ jókòó. Please be seated. Igun kejì. The second phase Dátú gbàdúrà lé lórí. that we're going to pray on. Arákùnrin yìí. This man, Ohun tó máa jẹ́ kí ògo rẹ̀ ó tàn. what will make his glory to shine? Ohun méjì ló nílò. He needs 2 things. Ó nílò láti wá epo kerosene sínú ẹ̀. He need to fuel the lamp. Ṣùgbọ́n epo kerosene But the kerosene, kò sẹ́nìkan tó kàn máa bùn. no one will just dash him freely. Ó máa wá kiri. He will have to go in search of it. Kò sí ẹnìkan There's no one tí ó sọ pé wá rárá o. that will say, come and have it. No. Ó máa wá kiri. He will have to search for it. Ohun èlò ìtànsán ògo lẹ́lòmíì wá kò sí rí tí tó fi kú. Now some went in search of the substance of glory until death set in. Bó ṣe wà yìí. As he is. Tí kò bá wá kerosene kàn. Now if he doesn't get kerosene on time, So ó kàn rú lórí ni. he's only having the lantern on his head. Mo fẹ́ kẹ́ ẹ ké. I want you to shout. Àwọn àwọn bíbélì kan tó fẹsẹ̀ tí mò ń ṣe yìí múlẹ̀. Then we will examine the scripture to back this up. Ẹ má wo ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín Please o. don't mind the people around you. Ohun èlò kerosene tí ó mú kí ògo ayé mi ó tàn. Olúwa jẹ́ n tètè rí. Lord, the fuel that will enhance the burden of my glory, let me quickly get it. Jẹ́ káwọn ọmọ mi ó tètè Let rí. my children get it on time. Ó yá àdúrà. Yeah.
kerosene tí mo nílò, petrol tí mo nílò, àwọn ohun èlò ìtànsán ògo tí ó mú kí ògo ayé mi, ògo ayé àwọn ọmọ mi ó tàn. Olúwa jẹ́ n tètè rí. Jẹ́ kí àwọn ọmọ mi ó tètè rí. Jésù Olúwa wa. Amen. Ẹ jókòó. Be seated. Sẹ́rí ibi tí ọ̀rọ̀ karùn-ún yẹn wà ní wípé. Now, one thing about the fuel. Ìwọ fún ara rẹ ló máa wá owó tí wàá lọ rà. Is that you have to look for money and buy it by yourself. Tí wàá lọ wá kan. And you will look for it. Ẹjọ́ ìṣípayá ńlá tá a fi hàn mí ni o. This is a great revelation shown to me. Bẹ́ẹ̀ ṣe gbàdúrà rẹ o. You will pray this way. Olúwa tètè sí mi lójú síbi tí màá ti rí kerosene rà. Lord, quickly expose me to where I will get the fuel. Tí màá dà sínú láńtà ògo mi. That will fuel my lamp of glory. Ó yá dídé gbàdúrà. Yeah. Ní orúkọ Jésù. Olúwa tètè sí mi lójú. Níbo ni kerosene wà? Níbo ni petrol wà? Ayamayaba. Eliama sete keribo. Olúwa tètè sí mi lójú. Sí àwọn ọmọ mi lójú síbi tí kerosene, petrol tí wọ́n dà sí ohun èlò ògo wọn tí ó fi tàn. Jésù Olúwa wa. Amen. Ẹ bá mi ka ìwé, ẹ jókòó ìwé Matthew. Sit down, read the book of Matthew. Matthew 25 verse 1. The book of Matthew chapter 25 Ẹ má verse 1. ka Bíbélì láì ṣiṣẹ́ lé lórí. Please don't just read the Bible without you working on it. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń ka ọ̀rọ̀ Ọlọ́run. Whoever flip through the pages of the Tàbí ó ń scripture gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. or hear the word of God Tí kì bá ti ṣiṣẹ́ lé lórí. without putting it into practice, Ẹ̀yin ará, people of kò ní God, rògbò ayé rẹ̀ lò. such can never live an accomplished life. Yes. Nígbà náà lẹ́ ò fi ìjọba ọ̀run wé àwọn wúńdíá A ó fi mẹ́wàá ìjọba rẹ̀ wé àwọn wúńdíá kan. tí ó mú fìtílà wọn. Wọ́n mú fìtílà rẹ̀. Wọ́n sì jáde lọ pàdé ọkọ ìyàwó. Wọ́n jáde lọ pàdé ọkọ ìyàwó. 5 nínú wọn ṣe ọlọ́gbọ́n. 5 nínú wọn ṣe ọlọ́gbọ́n. 5 sì ṣe aláìgbọ́n. 5 ṣe aláìgbọ́n. Àwọn tí ó ṣe aláìgbọ́n mú fìtílà wọn. Àwọn tó ṣe aláìgbọ́n mú fìtílà wọn. Wọ́n kò sì mú òróró lọ́wọ́. Wọn kò mú òróró lọ́wọ́. Ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n. Àwọn ọlọ́gbọ́n. Wọ́n mú òróró nínú kólòbó. Wọ́n mú òróró kólòbó. Pẹ̀lú fìtílà wọn. Pẹ̀lú fìtílà wọn. Nígbà tí ọkọ ìyàwó pẹ́. Nígbà tí ọkọ ìyàwó pẹ́. Gbogbo wọn tò gbé. Gbogbo wọn tò Wọ́n gbé. sì sùn. Wọ́n sì sùn. Ṣùgbọ́n láàrin ọ̀gànjọ́. Ẹ máa gbọ́ láàrin ọ̀gànjọ́. Igbe ta sókè wípé. Igbe ta sókè wípé. Wo ọkọ ìyàwó ń bọ̀. Ọkọ ìyàwó ń bọ̀. Ẹ jáde lọ pàdé rẹ̀. Ẹ jáde lọ pàdé rẹ̀. Nígbà náà ni gbogbo àwọn wúńdíá wọ̀nyí dìde. Nígbà náà ni gbogbo àwọn wúńdíá wọ̀nyí dìde. Wọ́n sì tún fìtílà wọn ṣe. Wọ́n tún fìtílà wọn ṣe. Àwọn aláìgbọ́n sì wí fún àwọn ọlọ́gbọ́n pé. Àwọn aláìgbọ́n wí fún àwọn ọlọ́gbọ́n pé. Fún wa nínú òróró yín. Ẹ wo bí. Fún wa nínú òróró yín. Nítorí fìtílà wa ń kú lọ. Tí ògo ayé rẹ bá kú mọ́ ẹ lọ́wọ́ wọ́n ló ní wàhálà bẹ́ẹ̀ wò. If the glory of your life died in your hand, you owns the palaver. Ìwọ ló ní wàhálà bẹ́ẹ̀ wò. You owns the palaver. Ẹ máa gbọ́ èdè bíi. Listen to what the scripture says. Fìtílà wa ń kú That lọ. our lamps are going out. Ẹ wá máa gbọ́ ìdáhùn. Yes. Ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n dá wọn lé òun wípé. Àwọn ọlọ́gbọ́n dáhùn lóhùn wípé. Bẹ́ẹ̀ kọ́. Rárá bẹ́ẹ̀ kọ́ rárá. Kí ó má bàa ṣe aláìtó fún àwa àti ẹ̀yin. Ìgbà míì ò lè fi ògbólógbò ṣògo ẹ̀. At times you cannot substitute another man's glory for yours. Ọlọ́run fún kúlùkù. God gives us to Kó má bàa individuals ṣaláì tó fún wa àti èmi. that lets it become insufficient for us. Ní ilẹ̀ ṣe pọ̀. That's why we have Ní àwọn lands. sánmọ̀ ṣe fẹ́. That's why we have the firmament. Gbọ́wọ́ mi gé sókè. Lift up your two hands. Gbogbo ẹnikẹ́ni tó bá lóhùn jẹ́ kó rógò rẹ̀. Whoever want to stand to barricade your glory from shining. Lẹ́yìn ìpàdé yìí. After this program, Olúwa yóò ṣe wọ́n the mọ́ṣẹ́. Lord will destroy them. Ṣùgbọ́n But àwa fún ara wa. you yourself, Ṣé o ti kú mọ́ ẹ lọ́wọ́? hope you've not missed it. Ṣé kò ti kú? 'Hope. Oh, the glory is not dead in your hand. Hope the glory is not dead in your hand. Hope the glory is not dead in your hand. Hope the glory is not dead in your hand. Hope the glory is not dead in your hand. Hope the glory is not dead in your hand. Hope the glory is not dead in your hand. Hope the glory is not dead in your hand. Hope the glory is not dead in your hand. Hope the glory is not dead in your hand. Hope the glory is not dead in your hand. Hope the glory is not dead in your hand. Hope the glory is not dead in your hand. Hope the glory is not dead in your hand. Hope the glory is not dead in your hand. Hope the glory is not dead in your hand. Hope the glory is not dead in your hand. Hope the glory is not dead in your hand. Hope the glory is not dead in your hand. Hope the glory is not dead in your hand. Hope the glory is not dead in your hand. Hope the glory is not dead in your hand. Hope the glory is not dead in your hand. Hope the glory is not dead in your hand. Hope the glory is not dead in your hand. Hope the glory is not dead in your hand. Hope the glory is
òkú láńtà. Dead lamp. Ẹlòmíì ń gbé kiri. Is what some are going about with. Ẹ máa gbọ́ ìdáhùn. Yes. Listen to the response. Ẹ kúkú tọ̀ àwọn tí ń tà lọ. Ẹ tètè tọ̀ àwọn tí ń tààrọ̀. Kí ẹ sì rà fún ara yín. Ẹ lọ rà á kó ká ní fún yín. We will not give you out of this. Nígbà míì. At times. O lẹ́tọ̀ọ́ àti máa bínú sẹ́ni tó ń rí ògo rẹ̀ lò tó ní kò rẹ̀ lọ́wọ́. Kí ni ìwọ tó ògo tiẹ̀ ṣe tó fi rẹ̀? You don't have the right to be angry with someone that refused to help you. The question is, what are you doing with your own glory? O ní ẹ̀tọ́. You have no right or audacity. Àti máa kanra. To be aggressive. Àti máa bínú. To be angry. Àti máa sọ̀rọ̀ ṣakaṣakaṣaka. To talk frowardly. Sí ẹni tí ògo ayé rẹ̀ ń fọ̀n. Against someone whose glory is manifested. Kò rẹ̀ lọ́wọ́. That is not Ó helping you. yàn lódì. You are keeping malice. O tún dákún ògo ayé You rẹ̀. are fueling, complicating Àwọn your wọ̀nyẹn sọ problem. fún pé rárá. Those people said, no. Ẹ lọ wá ti yín náà. Go and look for your own. Ẹ̀yin náà ẹ mú owó ẹ lọ wá rà. Now look for money and go and buy. Yes. Nígbà tí wọ́n sì ń lọ rà á. Nígbà tí ẹ lọ rà á. Ọkọ ìyàwó dé. Ọkọ ìyàwó dé. Àwọn tí ó sì múra tán bá a wọlé. Ẹ jẹ́ lórí ẹsẹ̀ yìí. Stand up. Olúwa má jẹ́ ó bọ́ mọ́ mi lọ́wọ́ Lord, don't pátápátá. let me miss it completely. Thank you, Jesus. Ẹ ṣé o Jésù. Ẹ pariwo Jésù. Jesus. Má jẹ́ ó bọ́ mọ́ mi lọ́wọ́ pátápátá. Don't let me miss it completely. Ó yá àdúrà. Pray. Mọ́mọ́ jẹ́ ó bọ́ mọ́ wọn ló sì wà bọ́ mọ́ lọ́wọ́ lágbájá lọ́wọ́ pátápátá. Jésù Olúwa wa. Amen. Ẹ jókòó. Be seated. Nígbà tí wọ́n wá lọ. When they left, Ìbíbélì wípé wọ́n wá lọ wárà. the Bible says they went to buy. Ìrakúra. They bought rubbish. Wọn ò tètè tún dé. And they didn't come on time. Wọ́n wá lọ, wọ́n wá. They were in search. Wọ́n wá kerosene lọ, wọ́n wá. They were in search of fuel. Ohun tí wọ́n dà sínú àtùpà. Now they were looking for what Ìbéèrè pé to wọ́n pour wá in lọ, their wọ́n lamps. lọ. The Bible says they went far and near. Ìrakúra. They bought nonsense. Láwọn yẹn ń wá kiri báyìí. People are looking for rubbish. Ìgbà tí ògo bá sọnù. When glory is lost, Tí inú ògo bá ti kú. when the light of glory is gone, Ìrakúra. rubbish, Ìwákúwá. nonsense Lẹ́yìn ó máa wá kiri. is what people will be dying Ẹ má dìde o. for. Please remain Ẹ seated. gbé ọwọ́ ẹ méjèèjì sókè. Lift up your two hands. It's a special program la wà nínú ẹ̀. This is a special program. Gbogbo ẹ̀yin ọmọ ológo tí wọ́n gba ògo mọ́ ẹ lọ́wọ́ tẹ́ wá rìn ká. Tó wá Glorious rìn children, His kiri. glories has been Tó wá taken láti ibìkan and you are sí now ibìkan. walking Ọkàn rẹ̀ aimlessly, ò balẹ̀, ọkàn rìn ká. restlessly, Torí pé òrógo yẹn lò because gbogbo you ẹ̀. couldn't materialize the glory. Ẹ gbà padà láàrin. Recover it this morning. Kò sẹ́ni tí ògo máa bàjẹ́ mọ́ lára, ògo sọnù mọ́ lára, tẹ́ ó ra ayọ̀ lójú ẹ̀. There is no one whose glory is in jeopardy that will reflect joy. Now, Bíbélì wípé wọ́n wá lọ. The Bible says they went out. Yes. Àwọn tí ó sì múra tán bá a wọlé Àwọn lọ. tó go wọn sẹ́rí ẹ̀ṣà ipá yín. Try your best Láti máa sọ ògo ayé yín nù. to preserve or conserve your glory. Mo forúkọ nu abẹ́yìn. I beg in the name of the Lord. Àwọn tí ògo wọn ń fọhùn wọ́n wá bá ọkọ ìyàwó wọlé. Those whose glories are intact went in with the Yes. bridegroom. A sì ti ilẹ̀kùn. Wọ́n sì tilẹ̀kùn Ní ìkẹyìn. ní Bí ìkẹyìn. àwọn wúńdíá yòókù sì Àwọn dé. onítẹ̀ wá wàkúwà lọ tó ti bọ́mọ lọ́wọ́ wọn wá rìn kiri wọ́n wá dé. Wọ́n wí pé. Kèé sòro gidi ní ẹni mọ́ ní ẹni mọ́ kèé iná yẹn bàlàbàlà wọ́n kàn sábà ẹja tètè lọ ẹja tètè lọ. Olúwa. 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 Ṣílẹ̀kùn fún wa. Sílẹ̀kùn fún wa. Ṣùgbọ́n ó dáhùn wípé. Ó dáhùn pé. Lóòótọ́ ni mo wí fún yín. Lóòótọ́ ni mo wí fún Èmi yín. kò mọ̀ yín. Èmi kò mọ̀ yín. Nítorí náà. Ẹ máa ṣọ́nà. Ẹ máa ṣọ́nà. Bí ẹ̀yin kò ti mọ ọjọ́. Tàbí wákàtí. Yes. Tí ọmọ ènìyàn yóò dé. Ó tó. That's all right. Mo fẹ́ ṣe àpẹẹrẹ mi fún wa. Now I want to cite another example. Ṣùgbọ́n kí n tó ṣe. But before I do that, Màá fẹ́ kẹ́ dìde. I would like you to stand up. Kìí ṣe gbogbo yín lolúwa rán mi sí o. This message is not for everybody, Ṣùgbọ́n ara mi sáwọn ọmọ ẹ̀mí. but I'm saying to the spirit-filled ones. Kìí
Kìí ṣe gbogbo yín o. It's not for everyone. Ṣùgbọ́n àwọn ẹni ẹ̀mí. But the spirit-filled ones. Nǹkan kan ṣẹlẹ̀ ayé wọn báyìí. Something is happening in their life. Tó o bá ti dìde. When you stand up, wọ́n kàn máa ń pariwo tó. you will shout like thunder. Jẹ́rí ògo mi gbà padà lónìí kó tó pẹ́ jù. Let me recover my glory today before it's too late. Iná ògo mi gbọ́dọ̀ tàn padà. The light of my glory must shine Torí again. kìí ṣe bí mo ṣe rí rè. Because this is not my Kìí ṣe bí mo ṣe bẹ̀rẹ̀ ayé mi rè. I started. Má jò bọ́ mọ́ mi lọ́wọ́ délẹ̀. Don't let me lose it. Ṣàánú mi Jésù. Ó yá àdúrà. Ṣàánú mi Jésù. Ṣàánú mi Jésù. Ṣàánú mi Jésù. Jésù Olúwa wa. Amen. Ẹ jókòó. Be seated. Kò sí ọgbọ́n tó fẹ́ dá. There is nothing you can do. Kan ló ń ṣiṣẹ́ tó fi ń tà. You are having patronage as a result of an active glory. Iná sì ni. And it's a light. Ẹ rí kankan tó máa ṣe ní ìsìn. You will see what I will do now. Iná kan ló máa ń jò. A light will be burning. Táwọn yẹn fi máa ń wo ohun tó ń tà. And that will command people's attention to Táwọn yẹn fi you. máa ń wo ayé yàn. That will cause people to behold you. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run ẹ gbàdúrà. Men of God, please pray. Iná kan ni ó máa jò láyé wa. A particular light will be burning in our Táwọn yóò lives. fi máa invite fún sọjí. And there will be commotions of invitations. Iná kan ni ó máa jò. The light will be responsible. Mo wà ní programu Fire Revival ní ọdún kan. Some years Bàbá back I was at Rà gbà ó wà Fire láyé. Revival. Ó wá pẹ́ dé. Baba Rà sí came program. late. Ó pẹ́ dé program. He came late. Ó wá ń bẹ bàbá wípé ẹ má And he was bínú. now begging Pé Papa ọ̀nà kẹsàn-án ti kọrin. that the night place where he's going to minister Ní alẹ́ ọjọ́ yẹn nìyẹn. that night. Ó ní látàárọ̀ lòun ti wọ̀ láti fi That he has been moving from one place to another Ìgbà since tó gbá morning. microphone mú. When he held the microphone, Tipátipá la fi ń gbóhùn rẹ̀. in fact, we only managed to hear his voice Tó pé iná rẹ̀ ṣe kí ni ó ń jò. because his light was burning. Tí iná ògo rẹ̀ bá ń jò. If the light of your glory is burning, Àwọn kọ́sọ́mà rẹ̀ á máa bẹ̀ ọ́. your customers will beg you Pé jọ owó ló gbọ́dọ̀ bá wa that ṣiṣẹ́. please, you are the best man for this job. Tí iná ògo ènìyàn bá ń jò. If the light of man's glory is Iná ni burning, ògo. glory symbolize light. Lọ́fíìsì ẹ̀ tí iná ògo rẹ̀ bá ń In the jò. office, if your glory is Ó shining, máa gba double promotion. you will earn double promotion. Ọ̀gá rẹ̀ á sọ pé wọ́n ní the best. You become the favorite of your boss. Ẹ ké. Please shout. Mo fẹ́ fi tó máa lọ́wọ́ mi ṣàpẹẹrẹ. I want to use this as an example. Ọdún tán The lọ. year is coming to a close. Olúwa jẹ́ eré ògo mi gbé wọ ọdún tuntun. Lord, let me cross over to New Year with my glory. Kí n má bàa tún máa fẹsẹ̀ kọ́ra wọn. Let I keep rejecting around. Kí n má bàa máa fẹsẹ̀ kọ́ra Let wọn. I start gallivanting around. Kí n má bàa tún máa bọ́ọ̀gù ó bá ti kú ìráhùn ló máa ń tẹ̀lé. The glory is dead. Crumbling Grumbling will be the talk of the day. Olúwa tún iná ògo mi dá gidi. Lord, rekindle the light of my Kí n má fi ìráhùn àti ìrìn gágbágágbá wọdún tuntun. and let me not cross over to New Year aimlessly. Mo nílò iná ògo mi. I need the light of my glory. Ó yá àdúrà. Mo nílò iná ògo mi ní ìṣẹ́po. Kí ni mo wà láyé fún? Tí iná ògo mi ò bá ti ní tàn gidi, kí ni mo wà láyé fún? Eli amasanta pa kori amama. Jésù Olúwa wa. Amen. Ẹ jókòó mo ti fẹ́ parí o. Sit down, we're Now. about to round up. Pastor Musa Mabombi. Gbé síbẹ̀ yẹn. Gbé. Ẹ sí ẹ da. Open it. Mo bòyí ní kerosene ẹ dà sí. And Ẹ dà pour sí. the fuel Ẹ yára inside ẹ the yára bag. Quickly. ẹ yára. Bẹ́ẹ̀ ṣe ń wò ó. as you're watching the Ní illustration, ìjókòó yẹn bẹ̀ sí on gbàdúrà. your seat, begin to pray. Gbogbo ohun èlò tí mo nílò. All the ingredients needed Tí iná ògo mi ò fi tàn. to set my light on up. Ọkùnrin yóò kú omi tí mo fi fún báyìí. This man did not leave this place when I gave him the fuel. Àwọn tó máa fún mi. Those that will give me, Olúwa jẹ́ bá wọn pàdé. let me meet them. Jẹ́ bá wọn pàdé. Let our path Jẹ́ bá wọn cross. pàdé. Let our path Ní cross. ìjókòó yín. On your seat. Ó yá àdúrà. Pray.
Ògo ń bẹ lára rẹ̀ ṣùgbọ́n kò tàn. You are a carrier of glory, but that glory is not shining. But no. People that God will use. Mo gbọ́dọ̀ bá wọn pàdé. Jésù Olúwa wa. Amen. A pín sí ipa mẹ́ta nínú pàdé òní. In this program we are into 3 categories. Wow. Ìkíní. Ẹ̀yin kan bẹ ń bì. There are some people here. A ó tún náà ògo yín dá lónìí. The light of your glory will be rekindled today. 2. Ẹ̀yin kan bẹ ń bì. There are some people here. Ọdún tó fẹ́ mú yẹn. The forthcoming year. Á jẹ́ ìbẹ̀rẹ̀ ọdún tuntun ní ayé rẹ̀. Beginning of a new chapter in your life. Torí láti gba ìwé rẹ̀ wò jẹ́ kó o tiẹ̀ rógun lò rà. Because right from childhood they didn't allow you to enjoy your glory. 3. Ìkẹta. Àwa kan bẹ ń bì. There are some people here. Olúwa wí pé. Thus says the Lord. Ó mà ṣe o. What a pity. Inú ilé tá a bí yín sí. The very house where you were born. Ilé tó ń gbógo mi ni. Is a background that swallows glory. Màá fún yín lápẹẹrẹ láìpẹ́. I will give you an example. Má gbógun ti ẹni tí ò mọ tọ́lọ̀ ń kọ fún ẹ tẹ́ẹ̀kan jọ pàdé fi ẹni ẹlẹ́ni lẹ̀. Please don't wage war against someone that knew not what God has destined for you that you only met. Fi ẹni ẹlẹ́ni lẹ̀ kó o níbi fẹ́ ṣayé ẹ̀. Please be the person and face your life squarely. Ẹni tẹ́ẹ̀kan pàdé ṣọ́ọ̀ṣì tẹ́ẹ̀kan pàdé ládùúgbò máa ń fi ẹni ẹlẹ́ni lẹ̀. The person that you just met by chances. Kó o rí mi gba àwọn àdúrà tí ó mú ògo rẹ fọ̀hún. In order to pray prayers that will wake up your glory. Gbé ọwọ́ méjèèjì sókè. Lift up your 2 hands. A ní kú tògótògó. We will not die with our glories. Now, wọ́n ti da epo sínú láńtà yìí. Alright, the lantern has been fueled. Ṣùgbọ́n But kò sẹ́ni tó mọ̀ bó ṣe rí. no one knows how Sa it iná looks sí like. Light it up. tuntun ní ìsáná yìí. The Gbogbo yẹn dìde dúró. matches is a new one. Ẹ̀yin áńgẹ́lì tó máa ń tanára ògo ènìyàn. Angels that light up man's glory. Ẹ tanára ògo mi lónìí. Light up my glory today. Olúwa lẹ́yìn kan bá ń bí. The Lord said there are some people here. Kí ọdún ìkó tó tán. Before this year runs out, Ìṣẹ̀lẹ̀ abàmì kan yóò ṣẹlẹ̀ láyé rẹ. there's going to be a mysterious happenings in your life. Àwọn tí wọn mọ̀ pé ó wà. Those who knew not that you Wọ́n bẹ̀ existed, sí wá ẹ kiri. they will begin to look for you. Ẹ pariwo pé ẹ̀yin áńgẹ́lì o. Angels Tó máa ń tanára ògo ènìyàn. that light up man's glory. Ẹ tanára ògo mi lónìí. Light up my glory today. Kí aláàánú àti olórí orí mi. And let helpers and benefactors Ó yá see. àdúrà. Yángẹ́lì tó ń bẹ nídìí ìtànsán ògo. Ẹ tanára ògo ayé mi. Ẹ tanára ògo àwọn ọmọ mi. Àti olóore kí wọ́n sì rí mi. Jésù Olúwa wa. Amen. Ẹ jókòó. Be seated. Padà gbé padà. Pick it up. Gbé sórí padà. Put it on your head. Má bọ̀. Come. Gbé sórí. Put it on your head. Bó ṣe ń tẹ̀ yìí. As the lamp is light up, Ìdè lórí ẹsẹ̀ rẹ. stand up. Bíbélì wípé láti ìgbà yẹn Jòhánù Báptísì wá. The Bible says Ní right from ìjọba the Ọlọ́run ti di days àti of John agbára the wa. Baptist, the kingdom of God suffered violence. Bó ṣe gbàdúrà rẹ o. We will pray this way. Gbógun ìdílé mi fẹ́. Whether my family battle likes it Gbógun ìdílé mi kọ̀. or not, Olúwa tanára ògo mi. Lord, light up my glory. Jẹ́ kí ìtànṣán iná ògo mi ó tàn. Let the radiation of my glory reflect. Ó yá àdúrà. Paori ama
máa ṣe tekeri bọ́dọ̀bọ̀. Gbogbo ìdílé mi fẹ́ bí ẹ̀kọ́. Ẹ̀mí àwọn wòlíì. Olúwa tánà ògo. Jésù Olúwa wa. Amen. Ẹ jókòó. Be seated. Arákùnrin. Young man. Máa láàrin àwọn ènìyàn kọjá. Now walk through the midst of the people. Mo ń bọ̀. I'm coming. Máa láàrin àwọn èèyàn kọjá. Walk through the midst of the people. Open your eyes. Kí lẹ̀ ń ṣe yẹ ẹ̀ ń wò. You are looking at him. Sọ́pọ̀lọ́wọ́. Did he make any advertisement? Ǹjẹ́ wọ́n lu aago kankan? Did they jingle any bell? Ǹjẹ́ nìkan kan la àwọn àjọ tó pẹ́ wò? Did anybody say look at him? Ẹ̀ ń wò tó pẹ́ rí nǹkan wò You lórí are ẹ̀. looking at him because you have something to watch. Olúwa jẹ́ kí ògo mi ó bẹ̀rẹ̀ iṣẹ́. Let my glory begin to work. Káwọn yóò bẹ̀ sí rí. Let people see. Ó yá àdúrà. Jẹ́ kí ìtànṣán ògo mi ó bẹ̀rẹ̀ iṣẹ́. Let my glory be active. Kò bá àjọsán kankan. Be at noonday. Kò bá jẹ́ àárọ̀. Or in the morning. Kò bá jẹ́ alẹ́. Or in the evening. Ògo ayé mi o. The glory of my life. Bẹ̀rẹ̀ iṣẹ́. Begin to work. Lápá àkórí a máa ṣe tekeri mọ́. Thank you, Jesus. Jésù Olúwa wa. Amen. Ẹ jókòó kẹyọ márùn-ún. Sit down, we have 5 prayer points left. Mo ń retí ní àṣálẹ́. I'm expecting you in the evening. Àwọn iṣẹ́ agbára tó lọ́n fẹ́ fi parí ọdún yìí. The mighty exploit with which God want to end this year. Arán mi sí gbogbo ẹ̀yin tí wọ́n fẹ́ kẹ́ wáyé bẹ́ẹ̀ kẹ́sì lọ bẹ́ẹ̀. I've sent to those of you that they want you to come to this world and depart empty-handed. Irọ́. No. Máa gba bíbọ̀ arákùnrin. Now come this way. Kò polówó ara ẹ̀. He doesn't advertise himself. Nígbà tí ògo ò bá ṣiṣẹ́ mọ́. When glory is no more active, lọ́sẹ̀ máa sọ fún ẹ̀ tẹ́ ẹ̀ rí wa. then you will tell people you don't even see Ògo rẹ us. ló kú ló fi It's sọ mẹ́. because your glory is dead. Ẹ̀ tẹ́ ẹ̀ rí wa. You didn't even see us. Ẹ̀ tẹ́ dé wa. You don't even ask after us. Ẹ̀ tẹ́ fóònù wa. You don't even call us. Nǹkan ṣẹlẹ̀ sógo rẹ ni. Tell me something is wrong with your Ẹ glory. wọ arákùnrin yẹn bá bẹ́ẹ̀ máa wò. You are looking at him or not? Ẹ dáhùn. Answer. Bó ṣe ń rù ẹ́ ń wò. You are watching him. As he moves. Gbogbo ẹ̀ oníṣòwò. Business. Gbogbo ẹ̀ oníṣẹ́ ọwọ́. Traders and artisans. Gbogbo ẹ̀yin tí wọ́n dá ìgbéga yín dúró. Those of you whose promotions are suspended. Ògo ayé mi. My glory. Ó yá bẹ̀rẹ̀ iṣẹ́. Be active. Bẹ̀rẹ̀ iṣẹ́. Be active. Bẹ̀rẹ̀ iṣẹ́. Be active. Máa tàn. Begin to shine. Àdúrà. Jésù Olúwa wa. Amen. Ìṣẹ̀lẹ̀ kan ti tún ṣẹlẹ̀ báyìí o. Something just happened. Wọ́n ti tán. Ẹ jókòó. Sit down. Ìṣẹ̀lẹ̀ kan ti tún ṣẹlẹ̀ báyìí. Something just happened. Ó débẹ̀ yìí. Ó débẹ̀ iná yẹn ti kú. To that place and the light went off. Tàǹpà. Who put off the Ó ní light? fáànù. He said it was the fan. Ó ní fáànù ló pa. He said the blowing fan blew it off. Fáànù ṣe lè pamọ́ ẹ lọ́wọ́. Why did you allow fan to blow it off? Ẹ̀yin lórí ẹsẹ̀ yín. Stand up. Olúwa gbà mí o. Deliver me. Lọ́wọ́ àwọn panápaná ògo. Extinguish. Ó yá àdúrà. Jesus. Gbà mí. Lọ́wọ́ àwọn panápaná ògo. Wọ́n ní èlùpà. Ẹ paná ẹ̀. Yàpá karaba ṣe tekeribo. Jésù Olúwa wa. Amen. Gbé sórí padà. Put it on your head. Ó ní fáànù pa. He said the fan blew it off. Ìwọ ṣe lọ gba bí fáànù tí ó pa. Why did you pass through where the fan blew the light off? Mo fẹ́ kó ké. I want you to shout.
ẹ̀yin ọ̀tá arógbogbògo jẹ́. Glory terminating enemy. Ẹ padà lẹ́yìn mi o. Away from me. Ó yá àdúrà. Yàrá bá ṣe kékeré bò. Ẹ̀yin ọ̀tá arógbogbògo jẹ́. Glory terminators. Ẹ padà lẹ́yìn mi. Get thee away from me. Ẹ fi ayé àwọn ọmọ mi sílẹ̀. Ẹ fi aya mi sílẹ̀, ẹ fi ọkọ mi sílẹ̀. Jésù Olúwa wa. Amen. Èyá. Ohun tẹ́ ẹ̀ ń rí wò lára arákùnrin yìí. What gives this young man recognition? Fáànù ti pa. The fan has blew it off. Kìí ṣe fáànù lásán. It's not just an ordinary fan. Ayé lẹ rí yẹn. That is terrestriality. Ayé lẹ rí yẹn. That is terrestrial. Ẹ̀kẹ́. Shout. Ẹ̀yin ogun ìdílé bàbá mi. Paternal battles. Ẹ̀yin ogun ìdílé yìí. Battle from my maternal lineage. Ẹ̀yin ogun àjùmọ̀jọ ṣiṣẹ́ kan náà. Battle from business associate. Ẹ jáwọ́ lórí ògo mi o. Release my glory. Ó yá àdúrà. Ẹ̀yin ogun ìdílé bàbá mi, ẹ̀yin ogun ìdílé ìyá mi. Gbogbo ẹ̀yin arógbogbògo jẹ́ àjùmọ̀jọ ṣiṣẹ́ kan náà. Ẹ jáwọ́ lórí ògo mi. Pauli Amasantayaba. Jésù Olúwa wa. Amen. Ẹ jókòó. Be seated. Ó kù igun kan ibẹ̀ ni màá parí sí lónìí. We have a face ẹ tún tàn. left, and that will be the conclusive part. Ẹ tún tàn padà. Please light it again. Ẹ tún tàn padà. Light it again. Ẹ tún tàn padà. Light it again. Ẹ wá ṣe dáadáa. Now Báyìí. gbé sórí. Put it on your head. Gbé sórí. Put it on your Súnmọ́ head. ìsàlẹ̀. Bra Sunday súnmọ́ bí. Súnmọ́ Brother sàlẹ̀. Sunday, please come closer. Pásítọ̀ pa Musa náà wẹ̀ ẹ́. Ọ̀kanjúà ọlọ́kanjúà làwọn méjèèjì. Díẹ̀ mo ní pẹ́ kàrọ́sìn díẹ̀ mo ní kó bù sí gbogbo ẹ̀ ní ọ̀dà sí tán ẹ̀ rí. Ara tá à ń sọ nìyẹn. Kò yẹ kó dà sí tán. Ohun èlò ògo yẹn máa ń ṣe díẹ̀ díẹ̀ ni. The substance of glory Mẹ́sẹ̀jì kan tún lè léyìí. ought to be undo. Ẹ̀ẹ̀kan náà dà sí gbogbo ẹ̀. Mẹ́sẹ̀jì kan nìyẹn. That's another message. Ẹ bá pàdé You will come across it. níjọba. Sẹ́ẹ̀rí Some other ìṣòro time. àṣekágbá ọdún yìí. You see, the last Friday of this year, Gbogbo òdìjẹ́ ní kù. pulling down the walls of Jericho Ó máa lágbára. is going to be super dynamic. Kíní kàrọ́sìn ẹ̀ níbi wọ́n ti tọ́ka dà sí. Just pop the fuel. Wọ́n fẹ́ lè dà sí gbogbo àgbẹ̀ ìwọ̀kẹ̀ wọ́n láti ṣàkólá kó gbin dànù. You just have to catch fire. Mo ti ní àyàn ọmọ mi káì. Ẹ wo bí. Look here. Bra Sunday ẹ̀sùn mọ́. Mọ́mì ẹ̀sùn mọ́ wọn. Mọ́mì ẹ mẹ́tẹ̀ẹ̀ta yẹn. 3 of you. Ẹ gba láńtà yẹn mọ́ ẹ má jòjò yún. Hold the lantern. Ẹ gbà kú lọ́wọ́ rẹ̀. Take it from him. Jọ̀wọ́ ẹ̀ fún wọn. Release it. Ó yẹ gbé. Take it off his head. Ẹ gbé dání báyẹn. Hold it like that. Mo ń bọ̀. Wait. Mo fẹ́ kẹ́ ẹ wo ìran kan bẹ́ẹ̀. I want you to look at a picture. Ẹ jókòó ẹ gbọ́. Please Mo sit ń bọ̀. and listen. Listen. Torí ẹ wo bí. Look here. Now bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣe gbà lọ́wọ́ ẹ̀ báyìí. As the 3 men took the lamp from him, Kò sẹ́ni kankan tó mọ nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta o. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. the 3, Wọn ò lè ní they can't own it. ẹyọ ẹnìkan ló wà fún. It's meant for just a person. Ẹ lọ gbé pa. Sẹ́ẹ̀rì àwọn you ọ̀tá kò ní jẹ́ tiẹ̀ kò sì The ní jẹ́ enemy tiẹ̀. that it will neither be his or ours. Ntọ́pọ̀lọpọ̀ wọn bá já nìyẹn. That is our contentious contention. Ẹ gba ògo yẹn kúrò lọ́wọ́ ọmọ rẹ̀. We draw that glory from Àwọn his kan ò God. ní lò ó. Though they will not use it. Ẹnìkan ẹ wá gbé pamọ́ síbí. Now come and keep it here. Wọ́n ní kò ní jẹ́ tiẹ̀. They say it will neither be Kò his sì ní jẹ́ or tiwa. ours.
Ogun tá a máa já nìyẹn. That is our contentious confrontation. Ẹ̀yin alábíàmọ́. Parent, Ẹ ṣàánú ọmọ yín. pity your children. Gbogbo ogun kò ní jẹ́ tiẹ̀. Every battle, it will neither be his. Kò sì ní jẹ́ tiwa náà. No ours. Olúwa bá mi ṣe báyìí. You are talking to me now. Kí ló ọmọkùnrin yìí ṣe báyìí? What has he done wrong? Àwọn mẹ́ta parapọ̀. The three ganked up. Wọ́n gbà lọ́wọ́ ẹ̀. They took it from him. Ẹnì kankan wọn ò ní lò ó. None of them will not use it. Wọ́n ti lọ gbé pamọ́. They kept it somewhere. Wọ́n ti lọ gbé pamọ́. They kept it somewhere. Ẹ̀kẹ́. Shout! Gbà mí o. Deliver me! Lọ́wọ́ kò ní jẹ́ tiẹ̀. From it will neither be his. Kò sì ní jẹ́ tiwa. No ours. Ó yá àdúrà. Wọ́n ní ẹgbàá lọ́wọ́ ẹ̀. They will say, take it from him. Kò ní jẹ́ tiẹ̀ kò sì ní jẹ́ tiwa náà. Eli amaya gbogbo tó ń bọ́ mọ̀ mi já ogun yìí. Wọ́n ní ẹ má jẹ́ ẹgbàá lọ́wọ́ rẹ̀. Eli amasa taka fokoria. Edi elemo. Menemo santaka libo sentekeria. Amen. Okùn méjì tẹ́ gbà o. You have two brethren left on that. Gbogbo ìwà bí arákùnrin. Young man, come up. Ẹ̀rí bẹ́ẹ̀ ṣe sọ ọmọ lọ́mọ wáyé. Can you see him now? Ó sì lógo. And is destined to be glorious. Ẹ̀yin ará. People of God. Ibi gbogbo tẹ́ ẹ̀ tí wò mí ní gbogbo àgbáyé. Wherever you're watching me in the whole diaspora. Ẹ̀kẹ́. Please shout. Gbà mí lọ́wọ́ àwọn tí aláwọ̀ lágbára jù mí lọ. Deliver me from my strong opponents. Àwọn lè ṣe mí bó bá ṣe wù àwọn. Believing they can rough and do Ẹ wá me well. pariwo Jesus. Bá yẹ̀yẹ́ wọn lónìí. Disgrace them today. Ó yá àdúrà. Táwọn ní àmàṣà táyà lábà. Wọ́n ní ta ni ọmọ ìyá alágbájá kọ yẹ ẹ filẹ̀. Gbogbo tí ó ní àwọn lágbára jù mí lọ. Ṣùgbọ́n náà lágbára ju ayé ọmọ mi lọ. Jẹ́ kí agbára ó bọ́ lọ́wọ́ wọn. Pauli amasete keria. Jésù Olúwa wa. Amen. Ẹ jókòó. Be seated. Ó kọ àdúrà méjì péré o. We have two prayer points left. Ẹ̀yin ará, Brethren, Olúwa tọ̀ mí wá ní àná ní pé. the Lord came to me yesterday Ṣọ́ra that I should be careful. kí má bàa ṣe sẹ́nàṣẹ́ fẹ́rìtì. That I should not indulge in fancy ministrations. Pé kí n jẹ́ káwọn èèyàn rí o. That I should let people see him. Ayé tán. That God is coming to an end. Ọ̀pọ̀lọpọ̀ ni ó wà bẹ́ẹ̀ tí wọ́n sì ní rògùn wọn lò. That many will come without living an accomplished life. Nígbà tí ògo bá bọ́ mọ́ yàn lọ́wọ́. When glory is lost from man, Iṣẹ́ kíṣẹ́ ni ọlọ́mọ ṣe kiri. such will indulge in unpredestined Ó lè lọ chores. jọ yàn ká adigunjalè. He may even join the Ó lè máa kidnappers. ṣe àwọn iṣẹ́ kíṣẹ́. He will indulge in useless works. Ìrìn ẹ kàn máa bu náà ní ṣé òun á ní jẹun. You will just be insulting him and he will tell you, won't I eat? Arábìnrin kan sọ wípé A woman said, tí ọkùnrin márùn-ún ò bá bóun dàpọ̀ kó wọn mówó lọ lé pé àtòun àtọkọ àtọmọ àwọn ò ní jẹun. that if 5 men did not have Ọkọ sex ẹ̀gán with sì her, màmá. that Ọkọ they will ẹ̀gán mọ̀ not pé eat. iṣẹ́ And tí àwọn her òun sí. husband knew that that was what his wife is into. Ògo ló sọnù. It's because the glory is lost. Páàkì ni mo sọ. Ògo ló bọ́. It's because the glory is lost. Ẹ̀mẹ́sàn-án. 9 times. Ẹ wo ọmọkùnrin yìí. Look at this young man. Wọ́n gbà lọ́wọ́ rẹ̀. They took it from him Wọ́n gbé pamọ́. and they kept it. Iná yẹn sì ń jò. The light is still burning, Ó kàn wá ń jò sí òfo. and the light is burning for nothing. Broda tó láàrin wa kọjá. Bro, walk through the congregation. Ó ti yàtọ̀ síbẹ̀ ṣe mọ́. It's quite different from his Múra normal form. rìn. Walk very fast. Sẹ́gbẹ́rì rẹ̀ yá. You can see that he's walking Torí faster kò rú nǹkan kan kiri. because he's not carrying anything again. Sẹ́rí ẹ̀ tẹ́ ẹ̀ wò mọ́. In fact, he didn't even
even command attention again. You don't even mind him again. You can see what is wrong with him. What's wrong with this man? It's got different from the previous. 9 times. You will call the name of Jesus. Mommy, Pity your children. Your child is walking aimlessly. What will attract mercy to him has been taken from him. A university graduate that have served. Taking pay from you before going out. It's not normal. A graduate that's supposed to take care of you. If you don't give him money, you don't move an inch. You will call Jesus 9 times. Wherever my glory is kept by the wicked, wherever my children's glory, Jesus, get it for me. Get it for me. Get it for me. 1 ní orúkọ Jésù. 2 ní orúkọ Jésù. 3 ní orúkọ Jésù. 4 ní orúkọ Jésù. 5 ní orúkọ Jésù. 6 ní orúkọ Jésù. 7 ní orúkọ 8. Olúwa bá gbà padà. Ìkà lọ̀tá. Ẹ̀yin ológun ẹ máa ké. Glorious people shout. Gba ògo ọmọ mi padà fún wọn ọdún parí lọ. Restore the glory of my children. Èyí ẹ máa yà labayababa kórè àmàsàtáyà bàbàbàbà. Jésù Olúwa wa. Amen. Ẹ bá ìṣẹ̀ṣẹ̀ wá kúnlẹ̀ báyìí. Olúwa ní kí n lo aago ìṣòro ilé. The Lord said I should jingle this bell on you. 1, 2, 3, 4, 5, 6, 7. Tí àwọn tí wọ́n dá iṣẹ́ ìrìnsẹ̀ yín dúró bá jáwọ́ láàrin ọjọ́ méje kí ẹ̀mí wọn lọ sí. Ẹ máa lọ. Go. Ẹ jókòó. Sit down. Ẹ wo bí. Please look here. Ẹ wo bí. Please look here. Ẹ wo bí. Look here. Mo ti fẹ́ parí. I'm about to round up. Ó kàdúrà kan péré. We have just a prayer. Arábìnrin kan. A woman. Ó mú mi lọ mi ò ní dárúkọ ẹ bóyá tí mami ẹ I'll bá not bẹ láàrin wá bí kó má bínú. And then please, if she's here, please don't be offended. Ọ̀rọ̀ bí ọdún bíi mẹ́wàá ni. Because this happened 10 years Yóò ago. padà rí màmá yẹn mọ́. I didn't even know her whereabouts now. Gbà tó mú mi dé. When she took me ògo rẹ̀ wà. to where her glory, ṣùgbọ́n tí kìíní yẹn ti kú. but that thing is dead. Mo dẹ̀ bú sẹ́kún. I burst into tears. Ó kọ́ ilé ìwé tí kíláàsì ẹ̀ pọ̀ gan. She had a big school with many classes. Ṣùgbọ́n gbà mo débẹ̀. But when I got there, Kò sí ọmọ ẹyọ kan mẹ́mọ́. in fact, there was no single pupil in that school. Kí ló ṣẹlẹ̀? What's wrong? Ní kò yé o. She said, Ó ní it's beyond kíní ẹ̀ her. kàn fẹ́ wa náà. Did that thing just Bí eré bleed? bí àwàdà bí eré bí àwàdà bí eré. Like play, like joke, like play, like joke. Ó wá ní kí n bóun gbàdúrà. She now said I should pray. Kí ni kó wò yí kíní sí. That what can she convert the building to? Mo ké. I shouted. Ó fẹ́ yí sí hòtẹ́ẹ̀lì. She wanted to convert it to an hotel. Ẹ̀yin ará. Brethren, N tí a ń pè ní ogun borí ògo nìyẹn. that is what we mean by glory being overwhelmed by battle. Tí ogun bá borí ògo ènìyàn. If battle overwhelmed man's glory, Wàá máa tà
ta ilẹ̀ rẹ. You will be selling your land thinking that you are alright. You will sell your cars. You will think wàá máa tà kan wàá máa sọ you pé will be selling one to substitute the other. tí ogun bá borí ògo ènìyàn. If battle subdue man's glory, àmì tó máa ń ga jù. the greatest symptom ni wípé is that kò ní sówó mọ́. such an individual will run into bankruptcy. àwọn tó ń ti ń fún tẹ́lẹ̀. The so-called beneficiaries of your benevolence, ọ wà fẹ́ máa tà ká pé. you will now love to beg Ìdí from nìyẹn. them. That's why. tá a fi rán mi. That's why I'm sent. gbọ́wọ́ ẹ̀ méjèèjì sókè. Lift up your two hands. iná ògo rẹ. The light of your glory kò ní jó àjò rẹ. will not go dim. ẹ wo mi jẹ́ gbé náà ọmọkùnrin pamọ́ Look sí. at where the lamp is kept. ó kàn waste. The light is just burning for nothing. ẹyọ kan tó kù rẹ o. Here's the last prayer point. tó bá wo lè jókòó. If you like, can sit down. tó bá wo lè kúnlẹ̀. If you like, can go on your tó knees. bá wo lè dúró. If you like, can stand up. gbogbo agbára tó ní ni kó o fi gba ògo mi fún mi ọdún parí lọ. Restore my glory mightily as the year ends. dá mi padà sípò. Restoration. ó yẹ àdúrà. Jésù. jẹ́ kójú ó ti àwọn tán ló ti bọ́ mọ́ mi lọ́wọ́. mo ní ṣe yàrá gbájá ó mọ̀ ti bọ́ mọ́ lọ́wọ́. ẹ lọ wo ṣọ́ọ̀bù ẹ̀ ẹ lọ wo ilé ẹ̀ ẹ lọ wo àwọn ọmọ rẹ̀ wọn ò mọ̀ ní kankan ṣe mọ́. dá mi padà. kése bí mo ṣe bẹ̀rẹ̀ rèé. dá mi padà Olódùmarè. dá ògo mi padà. dá àwọn ọmọ mi padà sípò. mọ́mí ẹ gbàdúrà o. Jésù Olúwa wa. Amen. Brother, bá mi gbé kí n gbé fún padà. Torí kò gbọdọ̀ kú omi lọ́wọ́ òfò dúró báyẹn. Bá ń gbé kèsì wọ́n ni wàá gbé fún bá ń gbé. Àbí wọ́n ni wòlíì rẹ̀ ni. Stretch your hands. ọ̀gàn máa pariwo tó. You will begin to shout. ìtànṣán ògùn ayé mi. The radiation of the glory of my life. bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Be active. ó yẹ àdúrà. ìtànṣán ògùn ayé mi. bẹ̀rẹ̀ iṣẹ́ padà. ìtànṣán ògùn àwọn ọmọ mi. bẹ̀rẹ̀ iṣẹ́ padà. ìtànṣán ògo àwọn ọmọ mi bẹ̀rẹ̀ iṣẹ́ padà. bẹ́ẹ̀ ni ó rí Jésù Olúwa wa. Amen. ìmọ̀lẹ̀ dé o. Oh yes. òkùnkùn paradà. Mọ́ọ̀lì àmàṣà táyà lábàbàbàbà. ìmọ̀lẹ̀ dé o. òkùnkùn paradà. ìmọ̀lẹ̀ dé o. òkùnkùn paradà. ìmọ̀lẹ̀ dé o. òkùnkùn paradà.
darkness on the side of light. Wait. And now make it okay. Lift up your two hands. Mi ò bá yín ṣeré ọmọdé o. I'm not kidding here. Torí ibi tí mo bá iṣẹ́ ìránṣẹ́ dé mi ò gbọ́dọ̀ máa wàásù tó gbé kẹ́lẹ́ bá fẹ́ràn mi. At this point in the ministry, I dare not preach to Pé kò attract lè your bá fún mi affection. lówó. For you to give me money, no. No. Rárá o. Ṣùgbọ́n n kò bá rí iṣẹ́ ìyanu Ọlọ́run. But when you see the miracle of God, Mi ò nílò láti bẹ̀ ọ́. I don't need to beg you. Kò tó wúlò fún Olúwa. Before you are useful for Ẹ God, gbọ́wọ́ yẹn sórí yín padà. put your hands on your head. Gbogbo ẹ̀yin tí wọ́n ti gba iná ògo kúrò lórí yín. As many whose lamp of glory has been taken off your heads, Wọ́n wá sọ ọ́ di aláìgbọ́n. and they now made fool of you. Gbogbo ìmọ̀ rẹ wọn ò jẹ́ ó mú kankan jáde. They nullified and annulled your intelligence. Ọmọọṣẹ́ wọn ò jẹ́ orí ṣe mọ́. Your professional. Ọlẹ́wà wọn ò jẹ́ kẹ́wà rẹ ó pé ẹ. Holy Spirit of God. Gbogbo ọgbọ́n gbogbo ẹ̀ wọn ò jẹ́ orí ìgbé ọkàn sáàrin ọkàn wà bẹ́ẹ̀. Ara mi lóde. Gbá ògo rẹ gbọ́dọ̀. Ẹ ti rà àánú gbà. Ẹ sọ pé ìtànṣán ògo mi o. Come on, say the radiation of my glory. Máa tàn lọ. Keep shining. Sọ̀kalẹ̀. Sọ̀kalẹ̀ báyìí. Get Máa lọ down. sínú fẹ́tírì. Move straight to the vestry. Kẹ́ lọ ṣe àtúnṣe kẹ́ bá mi tọ́jú ẹ̀. Please, Má gbé lọ lé o. the lantern. Bó ṣe ń gbé e lọ yẹn. As he's going with it. Sọ pé Olúwa lẹ́yìn ìpàdé Come òní. on, say, Lord, after this program, Mo ń lọ lé tògótògó. I'm going home gloriously. Ẹ bá mi kọrin yẹn. Sing the Èmi song. ń lọ lé tògótògó. Ta ló lọ lé tògótògó? Ọwọ́ rẹ̀, ọwọ́ rẹ̀, ọwọ́ rẹ̀. Ta ló lọ lé tògótògó? Múra dáadáa orin yẹn náà yẹn kọjú sẹ́nìkan. Place someone beside you. A ti fẹ́ kọjú sẹ́nìkan. Place someone. Ọlọ́run yóò máa fìdí ohun púpọ̀ múlẹ̀. Now, God will confirm so many things now. Olúwa kí ni déètì òní náà? What's today's date? 11th? Òní ni ọjọ́ kọkànlá. Okay, today is 11th of Olúwa December. lẹ́yìn kan bẹ́ẹ̀ ń bì. The Lord said there are some people here. Kó tó pé on 22. Before 22nd, Ẹ ó rí àánú lágbà. you will obtain great mercy. Wọ́n máa ń kówó sórí ológo ni. People do invest on glorious people. Wọ́n máa ń kówó sórí ológo. They do invest on them Láì yọwọ́ ẹ̀. without pricing. So ẹ jọ àánú ẹ̀yin tẹ̀ ń ṣeré ọmọdé ń ṣe mí. I pity those of you kidding. Ibikíbi tó bá bára ẹ. Anywhere you find yourself, Tí ayé èrè ò bá ti dé stage tí wọ́n ń pòǹgbẹ rẹ tí wọ́n ń kówó sórí ẹ̀. and your life has not gotten to the level whereby you attract investment. Àwọn tó ń ṣòwò gidi àwọn ológo tí ń rí òwò àwọn èèyàn ti san owó lẹ̀ kọjá òtó sókèrè ó tó dé. The business Wọ́n á tún máa gurus, bẹ̀ wọ́n. people will have paid for goods even before the supply is made. So ẹni tẹ́ ẹ kọjú sí. The person you are facing, Ṣẹ́rí ayé tá a wà yìí. you see, this life we are, Ayé ìdíje ni. it's so competitive in Bí nature. ògo bá ṣe hàn lára ẹ sí bẹ́ẹ̀ náà ni wàá ṣe wà wájú sí. The more glory show on you will determine your front line in. So wọ́n kì í fi èèyàn hàn kan ṣe o. So they don't just make one Gbogbo ẹ̀ bá useless ṣe person ń as a fọ̀n front sí liner. bẹ́ẹ̀ ni ó ṣe máa lọ wá. The more your glory speaks, the more you move forward. Àtẹ̀wọ̀n yóò máa ró gán. You will jam your hands thunderously, Ó dẹ̀ dúró bí ọmọ ogun. and you will stand firmly. Ẹ kọjú síra yín. Face one another. Bẹ́ẹ̀ ni ẹ bá ń ṣe jẹ́ tó If bá that ṣe person is gẹ́gẹ́. behaving sluggish, Wọ́n máa ń gbà wọ́n máa ń fọ ẹrí pé wọ́n gbé lórí ọmọkùnrin you see lẹ́sìn. they took it off his Ta ló head. lọ lé tògótògó? Ta ló lọ lé tògótògó?
méjèèjì sókè. Now lift up your two hands. Bí iná bá ran iná, iná ràn sí ni. When fire hit fire, there's going to be an explosion. Gbogbo ẹni tí Ọlọ́run mú kẹwàá ń pàdé lónìí. As many under the sound of my voice today. Iná ògo yìí kó máa tàn sí. Abu epo sátùpá yín. Nípa tẹ̀mí nípa tara kẹ́ máa tàn sí. Ó ti rí bẹ́ẹ̀. Mo fẹ́ yára gbàdúrà fẹ́yìn kan. I want to quickly pray for some people. Ọ̀rọ̀ ẹ̀mí lélẹ́yìí. It's a spiritual matter. Ẹ ti pàdánù àwọn ẹ̀bùn ẹ̀mí kan. You lost some spiritual gifts. Àwọn èèyàn Ọlọ́run ò lu ẹ̀ má mi ti God no longer use you like before. Nǹkan kan ṣẹlẹ̀ nínú ẹ̀mí. It seems something is wrong with you spiritually. Máa bọ̀ aṣíwájú. Please come forward. Máa bọ̀ aṣíwájú. Come forward. Nǹkan kan ṣẹlẹ̀ nínú ẹ̀mí. Something is wrong with you spiritually. Thank you. Pastor ẹ bá mi àtẹ̀yìn sí arábìnrin lẹ́yìn náà. Thank you. Pastor.